nti a fe ba wa so ohun na ni itan awon ijo elerin itan yi je imo kan na awon imo olohun o si je isele nla to se pe ni o sele ngba to ku die ti won bi anabi wa muhammad ike olohun ati ele olohun ko ma ba itan yi o bere bawo lo se bere ohun ni pe arakunrin kan ta npe ni abraham al-ashram ohun lo je oba ilu yemen nigba yen ilu ta npe ni yemen ohun ni oba be arakunrin yi ohun lo je oba ilu yemen to se pe ni ohun tele oba ebishinia ohun je gege bi abi governor ni yemen so ase wa labe oba ebishinia to di ethiopia leni arakunrin ta pe ni abrahatul ashram yi o wo pe ah kohun ti eko church nla kan si ilu yemen na to tin je oga nbe pe kohun ko church nla kan sibe si ilu yemen to se pe ni church to ba ko sibe ohun o ma pe awon lagbo wa sibe kon ma wa se haji nbe yi ti won fi don se haji ni makkah to je ile olohun yi ti won fi don se haji nbe yen kon ma lo be mo kon ma bo ni yemen ni to hun kon ma wa se haji ni church to hun ko aniyan orokunrin yi aniyan e lori n to se yi ohun ni pe o fe yi gbogbo awon katakara to ma n sele ni maka gbogbo oja to n ta nbe lasiko tawon eyan lo se haji nbe yen o fe divert e wa si kini wa si ilu yemen o fe gbe ki gbogbo e kuro ni maka ko ma bo ni yemen to hun ti je oba abraha ta wi o ro kini lemi ara e o ro bo se tesiwaju en to je oga eniyan to je oba ebishinia to se pe ni ase ti e o n te lase oba yen ni oba yen si igba inu e dun pe ah n to fe se nkan dada ni bi abraha ta wi bo se lo ko church ta wi ni o wa ko church na to tobi gan o so church na o so ni oruko oruko to so church na n je kulais ngba to se leyi tan arakunrin kan lati maka o wa wa sibe ngba to de be o da egbin sibi church yen o si fi awon nkan egbin o fi yi gbogbo o fi yi ara church yen o fi yi o ba lo nti e o se leyi latara pe o nbinu si nti abraha se pe o se le wa ko church si ibi to fe fi dari awon ton an se haji ni maka o fe dari won wa sibe ara maka yi se to se itan o lo nti e ngba ti abraha wa ri nti arakunrin yi se to wa degbin si ara church ohun to fi idoti yi ara ogiri e inu bi gan inu bi bo se bere si ni ko awon omo ogun jo niyan o la ma lo ja maka logun o wa bere si ni ko awon omo ogun jo o pese awon omo ogun kale o la ma lo wo kaaba ni awon omo ogun to ko nje na won je oko erin n ta fi so won ni awon ijo elerin niyan o ko awon erin atawon eyan erin to ko njo na je metala ni awon erin nla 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 ikonu awon erin to se pe ni ohun lo tobi julo ni awon erin na oruko e nje won pe ni mahmud oruko tan so niyan to tan pe gbogbo awon erin ati abraha ati gbogbo awon omo ogun gbogbo won se bere si ni lo si won dojuko maka niyan pa won lo si kaaba lati lo wo ibi ton tin lo gbogbo awon agbole larubawa awon larubawa ton ba pade lona ko si kankan ni won ton ba to ba won pade bi ko se pe ni kon ba won ja kon pa gbogbo won run won sa n lo titititititi ton fi de ibi to sunmo ati de maka ngba ton de be arakunrin ti n je abdul mutalib bin hashim eleyi je baba baba anabi wa muhammad ninu awon agbagba won ni agba maka njo na o ba won se nego o duro ti won o gbera kun mi e lo ba won o lo pade won o si ba won soro o ba won pe o sa ba won se fanfa lori n ton fe se abraha o sa gba ko gba bi ti gbogbo e pada kongun si tan gbogbo ne oro tan fi jomi tori oro ohun ni pe abraha abdul mutalib tin se baba baba anabi o se kini o da rakun mi e pada o n lo nti e o fi won le so o fi abraha le ko ma ba ti e lo n to fe se ngba to ti ba so titi ti o gbo abdul mutalib to wa je oga papapata ni maka ngba na o kede fun gbogbo awon ara maka pe e tete lo farapamo o e ku maka o e ku nu ilu o gbogbo yin e lo sapamo ati awon iyawo yin atawon omo yin gbogbo yin papapata e lo lugo e lo sapamo si bi awon ori oke ki abuku ti o n bo abi awon ogun to fe wa ja yin logun yin ko ma ba se yin shuta ko ma ba se yin lese gbogbo yin e lo farapamo si ori oke ati iyawo yin atawon omo yin abraha to je o fe lo ja maka logun to fe lo wo kaaba
on lo pe lawon omo ogun e atawon erin ti gbogbo won lo ton lo gba ton wa de bi aroro kan won pe aroro yen ni muhasir loruko e dede la gba wa gba ton de bi aroro yen ton lo ton lo bi awon eye se yo si won niyan awon eye latoke ton tele ra won gbogbo awon eye won yin bo ye bere si ni le won ni okuta niyan okuta yi o da gege bi eto ti to bi e da gege bi nta won yibo npe ni chickpea ni chickpeas ni bi awon bi ewa sa ni bo se bere si ni se kini bo se bere si ni le won ni ba won eye yen se bere si ni ju okuta si abraha ati gbogbo awon omogun ati awon yen niyan okuta yo wa kan ikankan ni mo bi ko se pe ni to ba tin kan bayi yo si yo gbogbo awon eran re a si ba bere si ni ja titi bawo abawon eye won se nle okuta mo won bo se nle mo okuta titi gbogbo won fi se kini ti gbogbo won fi parun abraha to wa joga won o ba sa ibi to tin sa lo bo se nsa lo to nsa lo be ni gbogbo awon eran re lo bere si ni se kini lo bere si ni ja titi to won na fi se kini to fi ku soju ona eleyi ami kan ni ninu awon ami olorun oba to tobi julo ami nla ni bakan na awon se lo de su je fun gbogbo awon ton gbe moka ati gbogbo awon ton so kaaba ton je pe ara moka njo ni olorun awon se olorun oba lele fun won tori ogun to nbo to fe wa ja won yi won ka pa e gbogbo won ti sa idirasi ni bakan na fun kun ni tori pe olorun oba gan fi le se o le fi seregun si awon wo si awon ara moka ton ja awon ara quraish nigba na olorun ohun ni olorun oba baleke ola fi sonu alquran ni tun je suratul fil to je pe sura yi ora won awon omo ogun abraha yi gogun ni sura yi jale lori olorun ni alam tara ko ifa fa ala wa buka bi ashabil fil se re ori bi mo se pelu awon omo ogun abraha ni awon ijo elerin to lawon fe lo buka ba ori bi mi olorun ba se ni ti mo se pe ni alam yeji alkaida won fi tedili to je pe ni gbogbo ete pe ro ton da fe lo buka ba olorun ba se kini o pa gbogbo o ba gbogbo eje ko je ki gbogbo e se kini ko yori si bo se fe olorun si ran kini arsala alehim tayran ababil olorun bere si ni ran awon eye ababila si won termihim bi hijarati min sijil to bere si ni le won lokuta tan le won lokuta non le won titi gbogbo won fi wa se kini tan fi parun faja'alahum ka asfi makul to epu gbogbo awon won yi won wa da gege bi ajepu awon eran bi ewe ko tawon eran jepu sile nle bi gbogbo won se ri niyan.